Jẹ́kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́. Ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó. Ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó. Ẹ kú dédé àsìkò yìí gbogbo ọmọ kóòtù òjìrè bí pátápátá. Ǹjẹ́ mo kí gbogbo ọba ládéládé tí ń bẹ láàfin ṣẹ̀ǹbáyé, ẹ̀yin ìyáàfin, ẹ̀yin bàbá àfin. Gbogbo yín ni mo kí o pé ẹ tún káàbọ̀ sórí ètò yín ètò wa, ètò Ṣọ́wọ́nyá ní abala adúláwọ̀ pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín tòótọ́, Iyalode Omowamiwa Arike yín náà ni. Òmíràn ni mí olóúnjẹ òyàlù padàgbà fúra ọkọ̀ háìlóyìn, òmíràn ò jẹ́ tùmọ̀ bàbá àjọláàdé. Omowamiwa yín tún ti dé náà nù. Ẹ̀já wà nǹkan fìdílé ká tún wá jọ jẹ ìgbádùn ètò tòní. Ẹ̀já pọ̀ ọmọdé ká pàgbà ká pe gbogbo ọmọ òtù pátápátá pé kí wọ́n wá gbọ́ nípa ìtàn àwọn baba ńlá wa tí wọ́n fara gba ẹ̀tù, tí wọ́n fara gba ọ̀tá fún ilẹ̀ Yorùbá, káwa bá lè máa jẹ ìgbádùn tá à ń jẹ lónìí. Tí ẹ bá gbàgbé, ìlú Abẹ́òkúta la wà níbi tí a ti ń sọ nípa ìtàn Akoni Sodeke. Mi a mọ̀ pé Ẹ̀gbá ọmọ Lísàbí, ṣùgbọ́n Sodeke Abeokuta ọmọ Sodeke, torí láìsí Sodeke kò sí Abeokuta. Sodeke ni olùgbàlà gbogbo Ẹ̀gbá tí kó wọn dé ìlú Abeokuta. Ní ayé àjẹjọ, ibi tí a bá ìtàn náà dé ni pé àwọn Ìbàdàn wọ́n kúrò, àwọn Ẹ̀gbá wọ́n fi òru sá kúrò ní Ìbàdàn nígbà tí wàhálà pọ̀ tó mú ẹ̀mí Lamọ̀dí àti Ẹ̀gẹ́ lọ. Wọ́n fi òru wọ́n fi sá kúrò ní Ìbàdàn, wọ́n sì wà ní Òkè Ọ̀nà. Òkè Ọ̀nà yìí ó dọni eléwé kan náà ní Ìbàdàn ni bí mo ṣe ṣàlàyé fún wa. Wọ́n wà ní Òkè Ọ̀nà, wọ́n dúró sí Òkè Ọ̀nà, wọ́n ránṣẹ́ pé babaláwo pé kí làwọn ó ṣe. Wọ́n dá Ifá, Ifá ò sọ nǹkan méjì ju pé kí wọ́n ránṣẹ́ pé Sodeke lọ. Ẹgbọ́n ṣe Sodeke ò wá dá wọn lóhùn àbí kò ní dá wọn lóhùn. Wọ́n ránṣẹ́ sí Sodeke lóòótọ́, ṣùgbọ́n kí n tó mọ̀ lọ, ẹ já wá wò ta ni Sodeke gan ní pàtó, ibo ni a ti bí Sodeke, kí ló dé tó jẹ́ pé Sodeke ni wọ́n ránṣẹ́ sí. Sodeke jẹ́ ọmọ bíbí ìlú Ẹ̀gbá Aké tá a mọ̀ sí ìpìlẹ̀ Ẹ̀gbá gangan, ó sì jẹ́ ọmọ ìdílé ọba. Ìtàn sọ fún wa pé aláké tí ó jẹ gbẹ̀yìn nílùú Aké ni à ń pè ní ọba Òkìkílù. Ọba Òkìkílù yìí jẹ́ àbúrò fún ìyá tó bí Sodeke. Nítorí náà, ẹ̀jẹ̀ ọba pọ́nbélé ní Sodeke ní orílẹ̀ Ẹ̀gbá. Ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ nígbà tí Lamọ̀dí fẹ́ gbé ogun kúrò nílùú Ẹ̀gbá láti lọ ran àwọn jagunjagun lọ́wọ́ lórí orílẹ̀ Òwu. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Ọba Òkìkílù yìí ó jẹ́ ọba tó dára púpọ̀, ọba tó jẹ́ pé ní àsìkò rẹ̀ ìlú rójú, ìlú tùbà. Àlàáfíà ń bẹ ní àárín ìlú, ó sì jẹ́ ọba tó ń pè fún ìṣọ̀kan gbogbo Ẹ̀gbá, pé Ẹ̀gbá méjì kì í jara wọn níyàn. Nígbà tí àwọn jagunjagun, àwọn ajagunta ni wọ́n, jagunjagun a máa rí jẹ nídìí mọ̀dàrú. Wọ́n gbé ogun dìde pé àwọn fẹ́ lọ ran àwọn jagunjagun Ẹ̀gbá Ifẹ̀ lọ́wọ́ lórí Òwu. Òkìkílù yarí pé kí ló dé tí wọ́n fẹ́ lọ ran àwọn wọ̀nyí lọ́wọ́. Kí ló kàn wá pẹ̀lú ogun tó ń ja Òwu gan? Tá a bá wá lè ran alámúlégbè wa lọ́wọ́, ṣó yẹ ká tún wá ṣèjàmbá fún un. Lamọ̀dí ò gbọ́ nígbà náà lọ́hùn. Òkìkílù wá ránṣẹ́ sí Ẹ̀gbá Òkè Ọ̀nà pé kí wọ́n ṣénà mọ́ àwọn jagunjagun yìí kán má jẹ́ kán lè kọjá jáde kúrò ní ìlú. Ìgbà tí wọ́n ṣénà mọ́ wọn, ìbínú yìí ni wọ́n fi padà sí ààfin. Wọ́n kó ogun ja ààfin wọn. Inú ogun yìí ni ẹ̀mí Aláké Òkìkílù ló parí sí. Ọba yìí ni ó wá gbé adé ìṣẹ̀ǹbáyé rẹ̀ àtàwọn nǹkan ìṣúra fún Sodeke pé kí Sodeke gbé kó mọ́ sá lọ. Ṣùgbọ́n Sodeke yarí pé tó bá jẹ́ kúdé àjọ púpọ̀ ni o. Kábíyèsí wa sọ fún un pé mo fi orí adé mo fi pa á láṣẹ fún ọ. Gbé adé ìṣẹ̀ǹbáyé kó o sì sá kúrò ní ààfin. Wọ́n sọná sí ààfin ọba Òkìkílù. Òkìkílù parẹ́. Torí náà Aláké tó jẹ gbẹ̀yìn nílùú Ẹ̀gbá Aké kó tó di pé Ẹ̀gbá tú, kò sẹ́nikẹ́ni tó mọ ojú orí rẹ̀ torí pé ó bá ogun jọ́sí lọ. Sodeke ló wá sá kúrò pẹ̀lú adé ìṣẹ̀ǹbáyé tó dáàbò bò tó sì ń pe àwọn Ẹ̀gbá. Ìránṣẹ́ pé Lamọ̀dí nígbà náà lọ pé kí Lamọ̀dí fi Ìbàdàn sílẹ̀ kó mọ bọ̀ káwọn kóra àwọn jọ. Ẹ̀gbá méjì ò ń jara wọn níyàn, kẹ́gbá sì mọ jẹ́ ẹyọ kan. Ṣùgbọ́n Lamọ̀dí kọ̀ kò dáhùn, ó ti wá jájò lójú báyìí.
ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù, ọ̀bẹ mọ̀ ti ṣe ohun tí ó ṣe. Àwọn jagunjagun yìí wọ́n ránṣẹ́ sí Sodeke lóòótọ́. Àwọn àgbà jẹ́ kó yé wa pé ṣáájú kí wọ́n tó ránṣẹ́ sí Sodeke gan ni wọ́n ti dá ifá fún Sodeke pé Sodeke, àwọn ọ̀tá rẹ̀ wọ́n ránṣẹ́ pè ọ́, ṣùgbọ́n tí wọ́n bá ti ránṣẹ́ pè ọ́ kò jẹ́ wọn o. Sodeke wá wò pé táwọn ọ̀tá mi bá ránṣẹ́ pè mí kí n jẹ́ wọn, ṣé kìí ṣe pé wọn ó tàn mí pa? Ó ní irọ́, kò jẹ́ wọn fún ìṣọ̀kan orílẹ̀ Ẹ̀gbá ni. Àwọn jagunjagun tí wọ́n sá kúrò ní Ìbàdàn, àwọn bíi Ògúnbọ́nà, Ògúndípẹ̀, Àpàtì, Ẹ̀dùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ránṣẹ́ pé Sodeke sì jẹ́ wọn. Inú wọn dùn, ayọ̀ wọn kún pé Sodeke dá wọn lóhùn torí pé wọn ò rò kan pé ó lè dá wọn lóhùn bẹ́ẹ̀. Ìgbà tí Sodeke dọ́dọ̀ wọn, ó kí wọn, ó ní ẹ̀yin Ẹ̀gbá, mo kí yín o, ẹ kú iṣẹ́, ẹ kú àlọ́bọ̀. Kò sí ṣíṣe kò sáìṣe, ìta ṣe náà ni pé ẹ jẹ́ á kó gbogbo Ẹ̀gbá pọ̀ sójú kan, kí gbogbo wa wà lójú kan, ká má jara wa níyàn mọ́. Torí mo sọ fún wa pé ìlú Ẹ̀gbá pọ̀ níjọ́un, gẹ́gẹ́ bí ìwádìí àwọn àgbà jẹ́ kó yé wa pé 153 ni àwọn ìlú Ẹ̀gbá tí ń bẹ. 153 yìí la wá pín sí mẹ́tàléníàádọ́jọ ni. Sodeke ní a kò ra wa jọ sójú kan ni. Wọ́n pe babaláwo Lucy, wọ́n dífá, Ifá fọre. Ifá ní kí wọ́n lọ mọ̀ bu iyẹ̀pẹ̀ wá ní àwọn orílẹ̀. Wọ́n rán àwọn ọdẹ jáde, wọ́n bu iyẹ̀pẹ̀. Ìgbà tí wọ́n bu iyẹ̀pẹ̀ dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní dá ifá sáwọn iyẹ̀pẹ̀ yìí lẹ́yọ kọ̀ọ̀kan. Ifá mú iyẹ̀pẹ̀ kan, iyẹ̀pẹ̀ tí Ifá mú yìí, Ṣómókùn ló bu iyẹ̀pẹ̀ náà wá, ọdẹ ni. Wọ́n ní ibi ìgan ni wọ́n ò dúró sí. Kí la ṣe? Ìlú yìí ń tẹ́ bá ń bẹ̀ lẹ́fi sọ orúkọ ìlú náà. Ìlú yìí, ibi tí wọ́n ti bu iyẹ̀pẹ̀ yìí gangan ni wọ́n ò dúró sí. Wọ́n ránṣẹ́ pé Ṣómókùn bó ló ti bu iyẹ̀pẹ̀. Wọ́n yan àwọn ọdẹ, wọ́n tẹ̀lé lọ. Wọ́n rí pé ibi tí wọ́n ti bu iyẹ̀pẹ̀ yìí, agbègbè ibi tí òkúta Olúmọ wà. Wọ́n ní Olúfimọ náà ń pè bẹ́ẹ̀ o. Àwọn òkúta ńláńlá nísìnyí bẹ́ẹ̀. Wọ́n rán àwọn ọdẹ lọ láti lọ wò ṣé ẹranko búburú wà níbẹ̀, ṣé kò sí ìjàmbá níbẹ̀. Wọ́n pa oko, wọ́n ṣe oríṣiríṣi ní orílẹ̀ ibẹ̀. Fún odidi ọdún 2 gbáko ni Ẹ̀gbá fi wà ní òkè ọ̀nà. Nígbà tó di ọdún 1830, wọ́n kó lọ sí ìlú Abeokuta. Ìgbà tí wọ́n débẹ̀, kí ni tí ń bẹ níbí? Ìtàn jẹ́ kó yé wa pé àwọn èèyàn kan ń bẹ tí wọ́n ń gbé ní abẹ́ àpáta yìí. Orúkọ tá a mọ̀ pẹ̀lú náà nù, Abeokuta. Báyìí ni wọ́n ṣe tẹ ìlú Abeokuta dó. Wọ́n tẹ Abeokuta dó, wọ́n mú oníkálukú, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé, wọ́n ń gbé níbẹ̀. Sodeke fi ìpè síta pé kí gbogbo àwọn Ẹ̀gbá kí wọ́n mọ̀ bọ̀ wá sínú ìlú tuntun táwọn ṣẹ̀ṣẹ̀ tẹ̀, kí gbogbo àwọn bá àlejò mọ́ gbé. Ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ náà ni ìlú ṣe rọrùn láti tẹ̀, kì í ṣe bẹ́ẹ̀ náà ni ìlú ṣe rọrùn láti dúró sí. Lóòótọ́ Ifá fi wọ́n lọ́kàn balẹ̀ pé ìlú tí wọ́n ń lọ yìí yóò jẹ́ ìlú ìrọ̀rùn, ìlú ìfọ̀kànbalẹ̀, tó sì jẹ́ wípé àfi tí wọ́n bá lè ṣí Olúmọ nídìí ni wọ́n ò lè ṣí wọn nídìí kúrò nílùú yìí. Ìṣòro àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ kojú nílùú yìí ni ìyàn mú ní Abeokuta, kò sí oúnjẹ, torí pé orí oko ìtòkò tí wọ́n wà yìí kò tó ní iye bí àwọn èèyàn ṣe ya wọ ìlú yìí. Àwọn oúnjẹ tí ń bẹ níbẹ̀ kò tó wọn jẹ mọ́. Ó di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fi ọmọ wọn kówó, wọ́n ń yáwó, wọ́n ń fi àwọn ọmọkùnrin wọn ṣe ìwọ̀fà. Ìpè kí ni a ṣe? Sodeke wá pe ìpàdé sínú ilé rẹ̀. Ó pe babaláwo pé ẹ wá, kí ló ṣẹlẹ̀? Babaláwo wo Sodeke títí ó ní Sodeke, títa ríro là ń kọlà, bó bá jiná tán yóò di oge. Orí ìpàdé yìí ni wọ́n wà, níbi tí wọ́n ti ń ronú pé kí làwọn ó ṣe, táwọn èèyàn sì ń mú àbá wá pé káwọn lọ mọ̀ jagun. Táwọn bá ń jagun, wọ́n mọ̀ rí nǹkan kó, ìlú ò lè gbòòrò. Ibí ni wọ́n wà, ẹnìkan sáré wọlé. Ta lẹni tó sáré wọlé yìí? Kí ló sọ? Pẹ̀lú ìpayà ló fi wọlé. Kí ló sọ? Ìròyìn wo gan ló mú wá fún Sodeke? Kí ló pa Abeokuta àti ilẹ̀ Ìjẹ̀bú pọ̀?
kí ló tiẹ̀ wá padà kan Ìbàdàn. Ibí láti bẹ̀rẹ̀ ní ìjọ mẹ́jọ. Títí ìgbà náà ni èmi Omowamiwa Arike ń dágbére fún yín pé ká fi ire àti ayọ̀ ká tún fi pàdé. Ẹ̀yà já padà sórí Ṣọ́wọ́nyá pẹ̀lú dókítà Ọlámídé. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ̀ńsẹ́ ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.